ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò. Àjàsà, mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo ránṣẹ́ sí ìjẹ́gun ìbọn. Mo fẹ́ fi ń ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ kan bí báyìí. Tárúgbó bá sọ káyìn ègún ni tó ní tolúwo tó fẹ́ẹ̀ ní tejúbọ̀nà bí tó bá bọ́ lẹ́kùn tó padà sẹ́nu mọ́ tákẹ́sẹ́ máa ń ṣe láwùjọ òwú ni o tìjíbèrè ẹ ṣe láwùjọ àwọn ẹgbẹ́. ìyá wa ẹ tún wá wà mọ́ ni. n ò wá ní wáyé bọ̀ odidi ọmọ ṣé ti máa ń rí ni. mo pe aago ẹ̀ lọ àmọ́ nǹkan tí mo kàn rò ni pé ṣọmọ ìrìnàjò yẹn náà ó máa rí bákan tiẹ̀ náà pẹ̀lú nǹkan tó ṣe lọ tí ó bá dẹ̀ yanjú ẹ̀ kò ní fẹ́ wálé torí mo ọ̀rẹ́ tí mo ní tó jọ kan títí ẹ̀ ègbé tẹnumọ́gi ògùn ìwú gbèsè yẹn àfi ká ṣe sùúrù. òótọ́ ni má òótọ́ ni nǹkan tó ń ṣe mí náà ojú pé kò bá mi sọ pé mo máa pẹ́ tó báyìí kó tẹ́rù ṣe ń bà mí nìyẹn. orí nǹkan tèmi rí sáàrin yẹn lẹ́lẹ̀ ṣe ọgbẹ́ ní sátidé ọ̀la sunday Bámidélé gbọ́dọ̀ wọṣẹ́ ní ọjọ́ Monday gbọ́dọ̀ àfẹ́lẹ́ rí lẹ́nu mo mọ̀ bọ́ọ̀lù ọgbọ́dọ̀ dé. ẹ káàsán bàbá mọ. mo débi ìkó gẹ́gẹ́ bí atọ́nà tẹ fún mi mo délé Bámidélé tó ń gbé báyìí àmọ́ àwọn tọ́jọ́ ń gbélé ń jó yí mi pé àtìgbó ti kú ní nílùú Èkó tí dágbére fún bọ̀ wá sábìlì wọn làwọn ò sì fi kán ní ẹ̀ báyìí wọ́n nígbà táwọn tó wá rò pé ó yẹ kó ti dé àwọn wá gbé àwọn lọ sí iṣẹ́ rẹ̀ àwọn débi iṣẹ́ rẹ̀ wọ́n làwọn ò fẹ́ Bámidélé o. irú ìwọ ọlọmọ ìwà rìn báyìí ìwọ Ọlọ́run ó lè lé kò délé kórókó kò dóko owó tó kó òrókò lọ. ewé. kódà wọ́n nípa ayára ni wọ́n làwọn tí ń gbìyànjú bá àwọn oṣù wa rán ìwà sábúlé pé ó yẹ kó mọ̀ yóò ti dé wọ́n ní kò pẹ́ ìlú nídìí wọn. káàrí ọmọ inú rẹ ó dùn ó sọrí Olódùmarè ó ti mú ṣe. àṣẹ bàbá ẹ wò gẹ́gẹ́ bí mo lọ sí ayé àmì ò ti mọ̀ pé mo ti wà ní àárín àbúrò rẹ. ẹ wò gẹ́gẹ́ bí mo yọjú sí lórí ayé àmì ò ti mọ̀ pé. ìjọ kó padà yọjú sí mi. ọ̀dọ̀ bàbá. ọgbọ́n padà yọjú sí mi. ọ̀rẹ́ mi o ṣeun o ṣeun ọkú gbàdúrà mi ọkú gbàdúrà mi o ṣeun. ọ̀rẹ́ mi ṣe ṣá lọ ni. lọ́mbù bóyá ló mọ̀ pé bí àbáyé ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni ṣe fìyàwó mi wọ̀n káàkiri ojú wọlé kankan pé ẹ̀wọ̀ ya kí là ń kó ẹ̀wọ̀ tẹ́ lọ́ọ́ ṣe fún kí là ń kó ìjọ ti bọ́ ọ̀gbọ́n pa kí là ń kó kejì ọ̀gbọ́n pa rẹ̀ ọ̀gbọ́n ọmọ lẹ́rìí sọ́ọ́ni kí là ń kó tuntun gbẹ ní àyè Ọlọ́run ló ṣe fún mi. aya mi. òun ló ṣe nǹkan ẹ̀ sí bẹ́ẹ̀ bó ṣe wà ìpèsè tó bá ṣe láti bí báyìí wá sókè báyìí kò sí ohun tó ṣe bẹ́ẹ̀. ọgbà yìí ọkùnrin rọgbọdọ. wo ọ̀rẹ́ mi má jẹ́ ní gbogbo òdùnnú mi má jẹ́ ní lo gbogbo rẹ̀ tọ́tọ́dọ̀ rẹ̀ jẹ́ wọ́n máa káàkiri gbogbo àbáyé kí wọ́n lè mọ̀ pé mo gbé nǹkan àràbàtà mo gbé wọ̀lú Olúwa sì ṣe ń wáyọ̀ fún mi. ọ̀rẹ́ mi mo jẹ́rìí rẹ̀ fúnra mi mọ̀ pé ọkùnrin làdá. ẹ ṣeun. sọ̀rí lẹ̀. lórí ẹ ṣeun. ọ̀rẹ́ mi. ẹ ṣeun. a máa tún yẹra o. ẹ kúrin o. ọ̀rẹ́ mi. ẹ ṣeun o. ó dàbọ̀ o. elédùn ọmọ àkárẹ o kí là ń kó elédùn aṣọ ọmọbìnrin rọgbọdọ fún báyìí. mímọ̀ rẹ elédùn ó mọ̀ tóbi lọ́ba o ọ̀rẹ́ mi elédùn wa ṣe nǹkan rọgbọdọ báyìí fún
tọ́ aṣọ òótọ́ ló rọ̀ wọn àgbà ẹ̀yà ní pé torí bá pẹ́ ńlẹ̀ ńṣe ni mo ń dire tọ́lá mi máa ti dire nu. baálé mi. ìtì à ń lójú ọrùn. n ò sùn ọkàn mi kàn polúkúrú musu ni. abẹ́ kòkó mo fi ọmọ yìí. Fádùnọ̀lá ọ̀yà bọ́sìn Fádùnọ̀lá mọ̀ síra rẹ̀ léṣe mọ̀ síra rẹ̀ léṣe elédò òkè ó sọkọ rẹ̀ ń rírí gbogbo ìyànjú tó yẹ ká gbìyànjú là ń gbìyànjú bàbá ọkọ rẹ̀ náà ń gbìyànjú èmi náà ò sì dákẹ́ rírí làárọ̀ ọkọ rẹ̀ o wọn fẹ́ kọ́ banú ara rẹ̀ jẹ́ débi pé ọ̀wà máa sunkún kiri ọ̀ sọ́ra rẹ̀ dìdàkudà àti pé pàápàá elédùà ní bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bàbá kọ́ pẹ́ ìsọkọ ara yín kò ṣe ń dá a lè ṣe yìí àbẹ́ ọgbọ́n tí mo sọ fún bèlè tàṣí ọkọ rẹ̀ tiẹ̀ wá lélẹ̀ látọ̀run torí pé bọ́kọ bá kọ ni ọkọ là á fẹ́ o wọn fẹ́ kọ́ banú ara rẹ̀ jẹ́ débi pé kò ní sí fọkànbalẹ̀ fún ọkàn mi ò balẹ̀ ọkàn ìyá rẹ̀ ò balẹ̀ fọra rẹ̀ lọ́kàn balẹ̀ àdúrà rẹ̀ ó sì gbà sọtúbọ rírí làárọ̀ ọkọ rẹ̀ sọgbọ́ mọ banú ara rẹ̀ jọjà ẹ̀ mọ wọlé lọ. Bàbá o. Ẹ̀yin sáwọn ọ̀gá rẹ̀ tó ń bá iṣẹ́ rè. Ọ̀gá mi kẹ̀. Aya mi ni. Ṣé bó ti sọ̀hún ló ṣe rí? Bó ṣe rí gan-an ni. Èmi ni bàbá. Torí rẹ̀ mo ṣe ní kí n mo ìgbọ̀dọ̀ yín. Kó má dà mẹ́pẹ́ lọ gbọ́ lóore yín wípé kí là ń kó wa búlé kò dọ́dọ̀ yín. Ẹ dákun ẹrú mi lójú kò yé mi. Ẹ̀yin lẹ fẹ́ àbóhùn lọ fẹ́ yín. Bẹ́ẹ̀ àjọ ń fẹ́ra wa ni. Ó sára lọ́lọ́run kọ́ mọ́ sí ń tọ́lọ́run ò lè ṣe. Èmi lọ́lọ́run ṣe fún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ẹ̀yin bàbá náà lẹ́kọ̀ọ́ pé ẹni tá a máa rò pé kò lè pàpọ̀ gbà mí a máa pọ̀lẹ́ aláre ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì nínú ìlú yìí àwọn nǹkan wọ́n ti fojú báyé wa jẹ́ pé a lè jẹ́ èèyàn àṣírí ráyà bẹ́ẹ̀ Ọlọ́run ló ṣe. Torí náà mo ṣe ní kí mo gbọ́dọ̀ yín. Torí ẹ̀ bàbá ó sì kà wọ́n ibi tí wọ́n mú ìyàwó mi dé tí wọ́n lè mọ̀ pé kí là ń kó ọba kájà máa wo wọ́n ti gbọ́lẹ̀ sí ní. Àṣẹ bàbá àṣẹ kó àtìlé bọ́ọ̀lì ẹ̀yìn káàbọ̀. Bàbá mo rí iná lọ́ra díẹ̀ bẹ́ẹ̀ ni. Ìwọ ló tún bá gbé àpamọ́wọ́ ni. Ó ti mọ́ mi là bá a ṣe mọ́ sí ilé èkó nìyí ayé èkó lẹ̀ wo. Bàbá òun tún mọ́ rí lọ́ra bẹ́ẹ̀ wù lọ́ o. Ilé àkó bàbá ayé èkó. Tó tó Olódùmarè ìbà rẹ o ọba àjíkí ọba àjígẹ̀ ó ń sí àràmọ̀ ní ọlọ́tọ̀ o ọmọ tèmi tó dá pé ó ń bẹ́ẹ̀nù bànújẹ́ pé ọ̀rọ̀ ọlọ́kọ̀dé òfin lọ́kàn balẹ̀ ṣé wàá wo aró lásán ló gbóbìnrin dòǹdẹ̀ obìnrin ràgàjì ló pè níyàwó rẹ̀ ó ń sí àrà ní ọlọ́tọ̀ ọlọ́run ọba ṣe yóò ní ọ wá wọ láì tó ṣe fún aró lásán tí ò lẹ́sẹ̀ kó wá bá ń dánmọ̀ mẹ́nu ọkọ rẹ̀ tá à ń wá tá a rí Olódùmarè járí òòṣà òkè járí alálẹ̀lẹ̀ járí gbogbo ibi tó ń kọ́rọ̀ náà bá há sí wàá bá yanjú gbogbo ẹ̀ pátápátá kọ́kọ́ mọ̀ mí ọ̀balẹ̀ kò yé ronú mọ́ tó tó Olódùmarè ìbà rẹ̀ o. Ìpìlẹ̀.
kí ni tó ṣẹlẹ̀. Fádùn ni o. Kí ló ṣe Fádùn látòórọ̀. Mo ń kọlẹ̀ kò sílẹ̀kùn. Kódà oúnjẹ rẹ̀ rí. Oúnjẹ rẹ̀ rí o kò jẹun. Mo pè é kò dá lọ. Fádùn ọ̀la. Ìfádùn ọ̀la. Èmi bàbá rẹ ni mò ń pè ọ́. Arábìnrin, ọmọ dàbí ẹni pé ọmọ yìí ti yí kéré sílẹ̀kùn lẹ́yìn. Orí mi jẹ́ ń dáràn. Fara rẹ balẹ̀ kó o ṣe sùúrù. Ilẹ̀kùn tari mi padà yìí. Ṣé àwa nígbà tá a fi jálẹ̀ kù náà? Fádùn. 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 Ẹ bá mi jí. Ẹ bá mi jí. Fádùn. Fádùn ọ̀la. Fádùn ọ̀la. Fádùn ọ̀la. Baálé mi, ẹ bá mi jí. Ẹ bá mi jí. Fádùn ọ̀la. Ọmọ yìí ti fọwọ́ òkú lélẹ̀. Fádùn ọ̀la ti gbé bùbù jẹjẹ. Kíni Fádùn. Orí mi o. Fádùn ọ̀la ti fọwọ́ òkú lélẹ̀. Fádùn. Ẹ bá mi jí. Ẹ bá mi jí. Fádùn. Orí mi o. Fádùn. Bá mi tẹ bá rí èrò lé ní bá mi kúlẹ̀ àbí àmọ́ àṣẹ. Ta ni rọbí kí ló ṣe ọ́? Kò sí ọkọ tó rọbí Fádùn ni. Kí ló ṣe Fádùn? Bá mi Fádùn ti kú. Kí ló pa? Olódògùn jẹ ni. Bá mi. Ọmọ yìí kú. Bá mi o. Àrò wọn ló yà. Wọ́n ní ojú tí ń pọ́ àwọ̀ àpọ́n kúkọ́. Bó sì bá ń ta ọmọ àwo kì í ṣàtàpà àtàlà ni. Bọ́ bá pẹ́ títí àwọ̀ àfọ̀rọ̀ ṣẹ̀rínrín kàkàká wo sunkún àwọ̀ àsunyẹ̀rẹ̀. Ẹṣin tatatata ẹṣin ti kú. Ọmọ èèyàn rìnrìn ọ sọnù. A ti rí apá tó tóbi bí ìyá odórí. A ti fojú kan àgbọ̀nrín tó kéré bí ìtàgìrì. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí àfi ń ṣẹ̀rù bàrà wa. Àrò àfi kò jìbùrẹ́ o àwọn olùgbé bẹ́ẹ̀ kò gbé mi akọ́gi kan kì í ṣoje. Èmi ojúmọ̀ tó ń ṣègùn tọmọ rẹ̀ fò sẹ́lẹ̀ lọ́sàn-án gan tó rọrùn àrèmọ́ bọ̀. Ṣéwé náà pé kọ́ máa já ni àbẹ́gbò náà ni ó máa wà. Èmi Àrò. Elédùn àjò gbogbo wa lọ olórí tó ń máa rí. Ṣé bẹ́ẹ̀ yẹn ti kú náà nù? Kí lẹ wá ń bí? Kí lẹ wá ṣe ń bí? Ó ṣe mí ò gbà mí. Èmi ló kù dápà o. Ẹ dákun ẹ pa mí dákun. Kí lẹ wá ń bí mo béèrè? Kí lẹ wá ṣe yá yìí? Kí lẹ wá ṣe yá yìí? Èmi ló kù dápà. Kò ṣe é. Ẹ dákun bàbá filẹ̀. Ohun kan náà la gbé ń ké lálùkù. Ilẹ̀ filẹ̀ bàbá. Ó dídẹ rẹ nìkan ní kéètì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà o. Mo má ṣe bẹ́ẹ̀ o. Ojú ti ń. Gbọ́n lè sọlẹ̀. Àpòrè rẹ̀ tẹ̀. A pè tutù bàbá ògbó ni. Ànàkàn jóun ẹkùn. Ọmọ àrógè sì lọ fọwọ́ òkun lélẹ̀. Ó gbé gbùrù gàjà. Iye ló ń ṣètàlẹ̀. Ẹkú tọ̀nà. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ọ̀dà àjọ lọ. Ẹni bá ní tó ṣẹlẹ̀ sí ẹ yìí, ó dùn mọ́ nínú. Kó gbàdúrà kó tẹ̀lé sí ìdílé o. Kámú tẹ̀rẹ̀ kámú gìlú. Ṣọ́ọ̀tì gbọ́. Ó ti tó. Àrò mọ̀ ló yà. Ní sàbárà ọmọ. Owó máa ń jẹ́ gbèjìgbèjì. Àbá wàá rí mi báyìí. Mo délé alárábi tí wọ́n gbé forí jẹ mọ́ lọ rè báwọn forí mi jẹ́ mbẹ́. Mo délé agérò níbi tí wọ́n gbé fẹnu jẹ gbogbo ẹ̀ mọ́ báwọn fẹnu jẹ. Mo délé wárò gún àga tí wọ́n gbé fi gbogbo ara jẹ mọ́ lọ rè báwọn forí kéríkì ara mi jẹ. Sọ wá yẹ kí irú èmi kọjá pé ọmọ mi ni ó fò sẹ́lẹ̀.
Ipile òṣìkàdé ojú àtìlé. Bọ̀nà òṣìkàdé ìjàjà lọ́nà. Onílé òṣìkàdé ẹlẹ́gìrì àwọlé o. Déhùn táwọn nílé ṣìkà orí má jà bá wọn ṣe. Adéhùn ló ń fogun, adéhùn ló ń fọ̀tẹ̀. Adéhùn ló ń fakọ̀rẹ́ méjì má mo jọ. Mo wí. Mo sọ. Mo sì dábò ẹ̀ títí. Kìí ṣe tipátipá. Mo fi sọ fún ọ àpètùtù ọ̀la pé kí ọmọ rẹ wá fi ọmọ mi. Ìwọ fúnra ara rẹ ló fẹ́nu ara rẹ sọ. Òní ń tọ́ fẹ́ nù. Mo sì wá gbà sí ọ lẹ́nu tán. Ẹ wá yẹ̀yẹ́ mi. Ẹ gbàṣọ lára mi ìta gbangba. Ẹ sọ mi yí òwò àtọmọ rẹ. Ojú kan ẹ gbà. Ojú kan èrè. Báwọn mi máa mi lọ́wọ́. Èèyàn ká wá máa ṣerú rẹ̀ kó ṣe gbé. Èèyàn gbọ́dọ̀ ṣerú rẹ̀ kó ṣe gbé. Ẹ̀yin àkánkàn mi. Àpètùtù ọ̀la ìwọ àti ọmọ bẹ ìfọ́bàmídé ẹ̀kan. Ojú mi tí mo fi ríran ẹ sì ti dìbò. Ẹ gbójú lọ́wọ́ mi. Ẹ sọ mi sọ. Sèse kì í ségi ẹ̀pà kì í pa àwọn ènìyàn ẹnu ọ̀ṣọ̀rọ̀ kì í tà sílẹ̀ kankan lè wọ iná jóná wàràwàrà lọ́mọdé kókó ìsísí bọ̀ ilé ọgbà ọ̀nà ọgbà ní ìṣèwé àárẹ̀ àgbà o wọ́n ní ajídágún àrìndágún ó buriburi dágún ọ̀lú ajídágún lórúkọ tí wọ́n pè fá àrìndágún lórúkọ tí wọ́n pè sọ̀dàrà. Ìpakúpa ní àpèkúrò ojú ọlọ ìlọkulọ ní àlọkúrò ojú ọ̀nà Ìfábámidélé ọmọ àpètùtù ọ̀la ilé ọ̀gbọ́dọ̀ gbà ó ọ̀nà ọ̀gbọ́dọ̀ gbà ó wẹ́rẹ́wẹ́rẹ́ ní kó o máa ṣe kiri látòní lọ títí tó fi jáde láyé o ò gbọ́dọ̀ jára ayé o ò gbọ́dọ̀ jẹ́rù ọ̀run orí rẹ ò gbọ́dọ̀ pé má ìṣe rẹ ò gbọ́dọ̀ pátálá rímú gbogbo iṣẹ́ rẹ báyìí ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí ìjọ tí aṣọ funfun tó bá wọnú epo ìjọ́rọ̀ níṣẹ́ rẹ̀ bàjẹ́ Ìfábámidélé ọmọ àpètùtù ọ̀la iṣẹ́ rẹ̀ ti bàjẹ́ látòní lọ ayé rẹ̀ ti bàjẹ́ látòní lọ ayé rẹ̀ pọ̀lọpọ̀ ọmọ ṣọlá látòní lọ. Àbàwọ́n ìṣù kò gbọ́dọ̀ ṣe lákè kò gbọ́dọ̀ ṣe lọ́kọ̀ tí mo sọ fún ọ lónìí orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ gbé ìwádìí bá gẹ̀rùn ṣe lérí kí gbà. Déhùn táwọn nílé ṣìkà orí má jà bá wọn ṣe. Adéhùn ló ń fogun, adéhùn ló ń fọ̀tẹ̀. Adéhùn ló ń fakọ̀rẹ́ méjì má mojú ara wọn mọ́. Ọlọ́run má fogun jà wá. Ìpìlẹ̀. Bámidélé, kí ló ṣẹlẹ̀? Níbo ló ń lọ? Bóyá mo fẹ́ rìn àjò. Ju báwo ṣe sọ̀rọ̀ báyìí? Mo tún bẹ́ẹ̀ mi sọ́kọ́ lélẹ̀ náà. Ìgbà tó dúró mi tó jẹ́ kó yé mi ní wípé ọ̀tún la sí gómìnà ló ṣẹ̀ máa gbìyànjú àti rìnrìn àjò kọ̀ọ̀kan rárá. Kí ló ń ṣẹlẹ̀? Bóyá mo fẹ́ rìn àjò. Ó dà bí bàtẹ́ sí mi ló ń lè rìn. Àwọn bàtà tó rìn àjò tí mo fẹ́ rìn yẹn ni. Bámidélé, mo ti gbọ́ ọ̀rọ̀ ẹ ti yé mi. Ebi ò sọ pé kò máa rìnrìn àjò báyìí. Ṣùgbọ́n ọjọ́ torí Ọlọ́run ṣàlàyé ibi tó ń lọ gbọ́gbọ́ fún mi. Sọ fún mi. Wo bóyá ká tó jáde ni pé mo fẹ́ rìn àjò. Farabalẹ̀. Ní sùúrù. Ó dà mo ti gbọ́ mo fẹ́ rìn àjò. Kò sí problem. Bámidélé. Ibo ni mo kọ̀ ṣé ìdá wà? Mo fẹ́ rìn àjò. Ibo tó ń lọ. Mo fẹ́ rìn àjò. Báwo ṣe papọ̀ mọ́ra wọn? Kó jóná mọ́ náà. Bámidélé. Bámidélé. Ìpìlẹ̀. Ayé kò gbà.
ètí ṣe ó ṣe amúlójú bí ọkà báyìí kí ló dé. Ìpìlẹ̀. Lálẹ́ mi eyín ní pẹ́ẹ́sì dájọ́ ọ̀pá bíi alálẹ̀ ẹ̀ tí ẹ̀ wí nǹkan kan fún mi lẹ́dẹ̀. bí mo ṣe ń rí i náà ni. ẹ wo ṣé rí àkọ́bí bàbá Fátúnbí gangan ni mo bèrè Bámidélé lórúkọ ẹ̀. Bámidélé àkọ́bí Fátúnbí. ó ti ti wájà báyìí àárọ̀ aláàárọ̀ mọ́mì pè mí. bẹ́ẹ̀ kí ló sọ. mọ́mì sọ wípé àwọn láàlá kan ipe àwọn yẹn dẹ̀ burú. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé wa o típìlẹ̀ ò bá rinlẹ̀ ilé lè o ìpìlẹ̀ ìpìlẹ̀.